awon to nbu wa ko si ma bu wa jera won to sumo won to wa lati dile bi won won ni ka ma wo won ni ran won le ni taye ba ti baja si ma we ni ikunra ni awon ota Nigeria nfi oju won be de ni awon omo Yoruba kan won ba obo won jawura awon bad losers ti won le gba defeat ki won ku eru won ki won ko dangara won ki won ma lole gbogbo ona ni won wa lati fi da ijoba President Bola Ahmed Tinubu kodaru be awa omo Yoruba kan joko a de ba obo won jawura tori ori awa omo Yoruba kan o pe lati ri pe this is war against Yoruba se gbogbo nkan ti won ba Bola Ahmed Tinubu dowo se won to lati ba former president Muhammadu Buhari lati ba dowo awon ti won ti e so pe Jibril ni ti won so pe clone ni ti won ni ko ni certificate amo ibi ti awon yen wa ni ojo eni gbogbo bi won se so former president Muhammadu Buhari komi kan ko de mira a de ri kokon se si to fi lo odun mejo e gbako ati ko fohun obi o fohun won wa lose si Bola Ahmed Tinubu lowo won wa certificate ti ko sonu won wa kiri e ri pe distraction ni kini je and pe this is a war against our omo Yoruba e je ki ori wa pe ki oju wa la pe gbogbo gba ti o ba ti kan iran Yoruba ni won ma gbe owo kowo awon ota Nigeria ota democracy won ma gbe owo kowo ni aye oba Femi Awolowo gbogbo nkan ni won se lati fi subjugate oba Femi Awolowo debi pe won ti won mole same thing ni igba late MKO Abiola election to lo ni irowo ati ni irorun ati ni irose kini nkan ti omologun alausa ti o se o daru gbogbo ilu oroju ilu oraye titi ti won fi ti MKO Abiola mole ti emi fi bo ni ara baba oni baba a ri kokon se si a tun continue awa ni eyan kan to je the last man standing fun awa omo Yoruba ti Olorun ba de gba ti Olorun ba gbede ipo by election won di ibo ibo kekere ohun ni o gbe wole e je ka gba folohun o pe ko si nkan ti Olorun ba ni owo si ti o ni bo si awon ti won lose e wo nkan ti won se won distract wa won distract awon omo Nigeria won de da iluru ti to pe kini idi Nigeria ni won tin je won de mo pe asiko won ti ton e ma ba obo won jawura o e ma ba obo won e ma ba won jawura Bola Ahmed Tinubu gbojoruko e ni bi ojoruko e ni gbogbo ona ni o gba ti won scrutinize e ti o se governor le ori wa ni Lagos state o se senator na before ko to di governor kilo de ti won tu certificate jade abi kon lo wa date of birth jade gbogbo won ni aye AD ni won pa ide apopo pelu Bola Ahmed Tinubu ti won so pe leader ni to won atawon atiku ti won jo nse gbogbo awon eyan ti won soro ni ojo eni gbogbo won ni won da opale fun Bola Ahmed Tinubu Olorun wa gbede be o wa wa nkan ti o sonu kiri emi na ni igba ti mo nso o ye ke mo pe egun to njo lori omi onilu e wa ni abe ni won bi Bola Ahmed Tinubu ni oju mi ṣugbọn awon ti won mo nkan nipa awon ni won so fun mi ti emi na ti mo de gbe jade ṣugbọn nisin o ti di president ilu mi ṣe mo ni choice ni abi ṣe mo ni option mo ti so e to jo toro eyan mo Nigeria e gba titori pe aye ko to o ti wa di president ilu wa omo Yoruba de ni ṣe iru emi lo e ko wa ni ibi ti won ti ma tako omo Nigeria omo Yoruba egbe mi tori bi o ṣe ni bi o ṣe meji awon omo Yoruba n je anfani ni idi presidency ti awa yi ṣugbọn emi o emi n so fun yin
pe I stand with Bola Ahmed Tinubu. Won bi Bola Ahmed Tinubu loju mi gbogbo nkan ta won yo so fun mi ti won gbe fun mi ni mo so sugbon nisin it's so glaring pe omo Yoruba ni Bola Ahmed Tinubu Olorun ba de ti gbe debe o ko awon omo Yoruba o ko won mora emi mi o ni se alatako e sugbon ti Bola Ahmed Tinubu ti o ba se dada ma so ma de paruwo e fun aye e ma e ki awon eyan ki won da iluru mo wa ni ori tori asiko wa ni asiko awa omo Yoruba ni e je ki Bola Ahmed Tinubu ko se nkan to ma se Olorun ba fun se Tolorun ba wi asoju mere Tolorun ba fe ase mejo ki awon ti won lose ki won lo try another time. God bless the Federal Republic of Nigeria. God bless and long live Asuaju Bola Ahmed Tinubu. Nigeria oni daru gbogbo eda to ba ni Bola Ahmed Tinubu ko ni se ijoba yi Olorun ba oni je ka deba tori ewo gbogbo nkan to sele ni inu ilu ko se epo won dollar gbo lori pounds lo soke this will not sugbon Bola Ahmed Tinubu o sapa o sa ese pe ohun a tu ilu yi se sugbon awon ota democracy won o fe ki oroju won o de fe ko raye awa omo Yoruba a de se alatako awa kon gbadura pe ki won yo se ti won ba yo ejo tori tolorun se another coyote ni won ma fi sibe abi se won ma wa ogunlana won fi sibe abi se won wa ade niro won fi sibe a pada so omo omo gambari ni abi ko pada si owo imiri se yen lo se ma te wa lorun e je ki ori wa pe ki oju wa la lati ri pe this is war against omo Yoruba emi wi te mi